déédéé wòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ayé ń lọ, à ń tọ̀ ọ́. Ní ayé àtijọ́, onírúurú ọ̀nà ni àwọn Yorùbá ń gbà bójútó ìlera wọn. Tí wọ́n bá bọ́ sí ẹ̀yìnkùlé ilé, ewé kọ̀ọ̀kan èyí tí ó ní iṣẹ́ kọ̀ọ̀kan tí ó ń ṣe. Bí orí ló bá ń fọ́mọ, ó lé èyí tí wọ́n á já, wọ́n lè fi ra ọmọ níwájú orí fífọ́ á lọ. Agbára tí Elédùà fún ewé kọ̀ọ̀kan ló ń bá ewé kọ̀ọ̀kan ṣiṣẹ́. Ṣùgbọ́n bí àwọn baba ńlá wa ṣe mọ̀ wípé èyí ni oògùn orí fífọ́ tàbí èyí ni oògùn rúnrún, nípa ìmọ̀ titi wọn ní ká mọ wúlẹ̀wúlẹ̀ rẹ̀. Bí a kò bá wádìí nǹkan, ó ṣeé ṣe ká mọ́ ní àǹfààní láti mọ bí ó ṣe wúlò sí. Agbára ń bẹ nínú ewé, ṣùgbọ́n tí a bá fi ewé ṣe ni ó sọ bóyá a ti ń fi ewé dán Ọlọ́run wò tàbí à ń lo àṣẹ tí Elédùà fi fún ewé kọ̀ọ̀kan. Ẹ ṣé.